Yàgbà. Wàá ra gbé sílẹ̀ ni o. Mi ìbínú. Ìyá jẹ́ mbẹ́ gbé sókè fúlẹ̀. Ọ̀yá kí ló tún fẹ́ rà? Ó fẹ́ wá ọ̀gẹ̀dẹ̀. Ó fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀. Àti kí ló máa tún rà? Ẹja. Báwo ló ṣe máa sọ? Ó fẹ́ wá ẹja. Ó fẹ́ ra ẹja. Bẹ́ẹ̀ni. Àti kí tún ni? Àti ẹ̀wà. Àti ẹ̀wà. Àtẹ̀wà. Bẹ́ẹ̀ni. Kí ló tún wá fẹ́ rà sí? Ó fẹ́ mú omi ọsàn. Omi ọsàn. Ó fẹ́ ọsàn. Bẹ́ẹ̀ni. Ìyá jẹ́ ká lọ. Ó wà níbẹ̀. Níbo ló wà? Ó wà níbẹ̀. Ó wà níbẹ̀ yẹn. Ìyá jẹ́ ká lọ. Ṣé o ti gbọ́? Ó ti bọ̀. Ìyá wa ọkọ̀ ẹ dáadáa o. Ó ti bọ̀. Ṣé o ti gbọ́? Kí ló ń ṣe? Wọ́n wá ọkọ̀. Wọ́n wá ọkọ̀. Òun wá ọkọ̀. Bẹ́ẹ̀ni. Kí leléyìí? Kí leléyìí? Seat belt. Bẹ́ẹ̀ni. Kí ni seat belt ní Yorùbá? Kí ni seat belt ní Yorùbá? Ṣé o mọ̀? Ìjókòó. Ó sì kò ń ṣe ìjókòó, ìjókòó lélẹ̀. Ṣé o mọ̀ seat belt ní Yorùbá? Ó mọ̀ àbí? Ṣé ti gbọ́? Ó wà níbẹ̀. Kí nìyẹn? Ó wà níbẹ̀. Kí lélẹ̀? Ọsàn. Ara ojú ìbúrí rẹ̀. Ó fẹ́ búrí. Bàbá ó fẹ́ ọkọ̀ bá fẹ́. Ìyẹn kò dáa o.